Esawere. Esawere. Àní reply yẹ ó wà watery. Mi ò dé kí n like watery reply. Sorry. Ọ̀rọ̀ tó ń sọ kò lórí kò nírú. Reply tó ń fún wa ó wà watery. Your reply is too watery. Àlórí ẹ ti dàrú. Tó máa ń wá ọ̀gá ìyálà ìyá ẹ lórí social media. Dọ́dọ̀ ni o. Wọn ò tí ì bí yàláyà bàbá ńlá kú bàbá ìyá ẹ̀dá. Lagos Native Mustafa appointed. Ó ga ọ. Tẹ́ni tó kù ní tiẹ̀ tán. Wọn ò bí yàláyà bàbá fọ́fadà sister màmá yàláyà ẹ̀dá. Ibi tá a bá dàrẹ́ tí ọpọlọ ẹ lọ ibẹ̀ ló gbúdọ̀ yìí sí. Ṣé o ráyè ṣe kéèsì Toyin Abraham sí? Wọ́n bí ń bò àbó ṣìírí. Àbúrò yẹn dàrú. Àlọ́nà yẹn ò kì í ṣọ̀nà ẹ ibi tó ń yí wọ lọ yẹn. Kò kì í ṣọ̀nà ẹ ṣe no go èrè àwọn òbí ìyá ẹ̀dá sẹ́. Àní kò face front. Ó bọ́ ṣe báyé ẹ̀jẹ̀ sórí TikTok. Àwọn Titans ìyá wèrè gan. Oh my God. Wọ́n ti fẹ́ nù ẹ̀ pa sórí. Wọ́n ti fẹ́ nà ìyá ẹ̀ pa sórí TikTok. Oh my God. Allah. Esabod ṣẹ̀sìn àgbáyé. Esabod. Now, let us start like this. Lórí analysis tó ṣe ní ọ̀sán. Thank you for repeating the same nonsense all the time. For the past 1 year, almost 1 year, tó ti ń bá Dorcas Johnson. Olórí burúkú ẹ̀ ò rí news ní ìfún wa rí. Now, let me put the wanted thing here. And I want you to be brave, Tokunbo. Mo fẹ́ kó o wà brave bí ọmọ ọkọ bíi ti tèmi. Lálákọ̀ọ́kọ́, fún wa ní evidence from the court that said Dorcas is a murderer. This is the wanted post here. Kó o lè rí wípé law abiding citizen òun ni àwa. Hello? Gbogbo nǹkan tí wọ́n kọ síbi tí wọ́n fi allege mi, I cleared myself of it. I went to Nigeria and I cleared myself. Why? Because I did not commit any of the offense. Ìyẹn ló ń jẹ́ kí n bi ẹ́ léèrè olórí burúkú. Orúkọ ti tiẹ̀ leléyìí lórí ibí yìí. Ó gbọ́ nǹkan tán kọ ni. Wọ́n ní Esther Tokunbo. Wọ́n ní Esther Aboderin aka Esabod among others at large as a result of which they abandoned their duty over the deceased that possibly led to the death. Tokunbo, ẹ̀sùn apààyàn ó wà lórí orúkọ ẹ ní ìlú Nàìjíríà. Wọ́n dẹ̀ ló wà at large. Ṣé o mèmí ò wà at large? Kò yẹ. Nígbà tó ń dùn mí sí wanted, mo present ara mi fọlọ́pàá. Ọlọ́pàá investigate me and they did not find me guilty. Hello? They did not what? They did not find Dorcas guilty. Offense number 1. Let us go into the report. Mo máa ṣe wá fún ẹ ní àwọn gbasky evidence lálẹ́ ìsìn. Mi tí ìfẹ́ bẹ̀rẹ̀ analysis Nàìjíríà. Ó sì ń bọ̀ lórí ẹ̀mí tí ìgbàgbé. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà la máa analyse wèrè.
má ṣe kí ni má disturb ìyáláyà ẹ̀. Ó gbà bó dàn. Now, nínú extortion, adoption, gbogbo àti gbogbo ẹ̀, wọ́n ní in the light of the above findings, a clear case of criminal conspiracy, cyberbullying, cyberstalking, intimidation, defamation of character, injurious falsehood, and conduct likely to cause breach of public peace in the cyberspace is established against all the complainants and the suspects. Àwọn tí wọ́n kọ petition, àwọn olórí burúkú àṣòṣì mámọ́ ti bí, tí wọ́n kọ petition, wọ́n ní wọ́n fi ọwọ́ ara wọn, ìjọba ìlú Nàìjíríà ó jẹ́ kó yé wa pé wọ́n fi ọwọ́ ara wọn ṣera wọn. Wọ́n ní wọ́n rí wọn as defamator, cyberbully, cyberstalkers, and this includes yourself, Esabod, because your name is there. Only, however, alleged adoption cannot be proven as the twins Taiwo and Kehinde are safe in the custody of their biological father. Suraju Ashimiyu Tokunbo Moroya Ekpe ton ba bí baba ńlá kú bàbá ẹ̀ dà. Ton bí yàlá ya baba ńlá kú ìyá ẹ̀ dà. Ẹ bá mi share show you donation share wà ńbẹ̀. Ṣé ń get notification lórí ètò yìí mi ò rí yín ẹ keep it love and like going. Ẹ bá mi share show yìí. Ton bá bí forefather baba forefather dà. Gba Nàìjíríà lọ. Kó lọ clear rẹ̀ the way tí mo ṣe clear ara mi. Gbogbo wa tán pè la wà ńbẹ̀ olórí burúkú ẹnìkan ló wà mẹ́sìn tó wà at large. Esabod ó wà at large. Orí ọ̀tọ̀ ní pé kàn sọ pé nìyẹn ṣe gbọ́ ṣàwo allegedly. Ọ̀tọ̀ ní kàn sọ pé yes o nígbà tá wá ṣe findings yẹn a rí ipò ṣe bẹ́ẹ̀ ń tòótọ́. Ṣé o mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ báyìí gbogbo nǹkan tán allege olórí burúkú wọ̀ fún gbogbo ẹ̀ ló ṣe. Torí ò tí prove ara ẹ̀ wrong. Hello? O ò tí prove ara ẹ̀ pé you are not wrong. One furthermore, on the suspected extortion, no trace of money extorted from an individual is detected, as both are NGOs who seeks for public support online and donations are made to them willingly through their various bank accounts in support of the needy. Both parties therefore can be said to have abused the use of cyberspace or social media rather. Okay? What's the other thing there? And turn to blogger or whatever, nevertheless. On a social media provider should be advised through NCCC monitoring unit to check the activities of all parties. So, on the alleged on the alleged extortion to one B, one is sorry to one low move. On the alleged cyberbullying, cyberstalking, one is sorry to one low move. On the alleged adoption, one is sorry to one low move. We can't hear you anymore. You can't hear me anymore as well. We can't hear you anymore. Can you go out and come back inside? Can you hear me? Can anybody watching hear me?
Abẹ́ ń gbọ́ bó bá ṣe ń sùn, bóyá ọba tó ń sùn. But I can hear myself. I'm watching it through another phone. Can you go out of it? Hello, can somebody let me know? Can you hear me? Can you hear me? Can you hear me? Am I audible? Hello, am I audible? Your volume is high. Don't let the person distract you. Okay. Thank you. No, it's not. That's not somebody that can distract me. Okay, Tatiel, and you know me too. I mean, you know, to be honest, but you know, is somebody that is constant here. So report to kọ́kọ́ jáde nìyẹn, and you can see that it is stamped. Now, jẹ́ ká wọnú ayé murder case lọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ọ̀tá tó jẹ́ kí àwọn ẹni ibi àwọn ẹni òfò tọ́lọ́run jẹ́ kán ṣe kíni, tọ́lọ́run jẹ́ kán ṣìṣe nínú ayé. Mo dẹ̀ fọpẹ́ fún Jésù nítorí wípé Ọlọ́run dìdí, you know, sometimes Ọlọ́run kàn máa lo àwọn ènìyàn. Hello? Ìgbà míì báyìí, Ọlọ́run máa ṣe kíni, á lo ọ̀tá. Láti ṣe kíni, láti mú ẹ dédi ire ayọ̀ ẹ. Ọ̀tá gbé mi débi ire ni. Ọ̀tá rò bóyá wọ́n fẹ́ ṣe mí, meanwhile they were doing me a favour. Okay, nǹkan tí mi ò tí ì fi hàn yín rí láyé nínú ọ̀rọ̀ murder Tókunbọ̀ bọ́ síbí. Bọ́ síbí. Now, Esther Tókunbọ̀ Abọ́dẹ̀rìn lórí ọ̀rọ̀ murder ọ̀nlélẹ̀. Don't let me go. That's part 9. 1 second. Ẹ bá mi share show you donation ẹ jọ̀ọ́. Ẹ bá mi share. Now, this is the fact findings. Hello? This is the fact findings of the murder case. And what I'm going to do, because everybody has the right to do what? To get a copy of these fact findings. Mawaka fact findings nye fún ẹ láti number 1 títí dé number what? Títí dé number 19. This is the findings of the murder case of Iyabeji. Folusho Iyabeji. This is the full report by the Nigerian police force. It cannot be changed. It cannot be altered. Nobody can change it. Because these fact findings, wọ́n discover based on wọ́n ṣe coroner inquest. Hello? As a coroner inquest, we were all interviewed. Abo fẹ́ jẹ́ kí n mo lè bẹ̀ yẹn náà wá o. Ṣé orí ìjọ́ tá ṣe coroner inquest yẹn? Tí wọ́n interview gbogbo wa. Mo make sure pé mo yára mi ní ọpọlọ. Ṣé orí glasses mi tí mo wọ̀? Ìyálàyà investigative officer ní glasses yẹn. Nobody except ẹni tó bá fẹ́ lọ sẹ́wọ̀n gbére. Kò sí anybody tó lè change nǹkan tó ṣẹlẹ̀ nínú interview yẹn. This report here, everybody is entitled to a copy of it, including the àwọn aṣòṣìmámọ̀ orí social media. Dọ́kàsì lọ ó bọ̀ kò bọ́mọ jẹ́. Hello? Dọ́kàsì ó lọ ó bọ̀ kò ṣe kíni kò bọ́mọ jẹ́. I'm going to read the fact findings for you. Àwọn olórí burúkú aṣòṣìmámọ̀ orí cyber, they are also entitled to this fact findings. And this is what the fact finding says. On the alleged murder tó wà lórí Nigerian Police Gazette, tó fi ṣe wanted.
Hello, ṣé o rí pé mi ń sìn báyìí ṣé o rí pé mi lè lọ sí Nàìjíríà? Ọlọ́pàá ti ṣe investigation, wọ́n ti rí èyí tó jó títọ́. The same thing was done in the United Kingdom and they found out the truth. That is why you must keep evidence of everything that is happening, both on social media and off social media, because ọjọ́ tọ́rọ̀ bá máa kàn wọ́n. Ṣé bó rí kan kéèsì kan ní VDM ló ń treat yẹn tí mo dẹ̀ ń gbádùn bó ṣe ń investigate yẹn, kò sí nǹkan tán lè kó síyàn lẹ́sẹ̀ ní Nàìjíríà. Tọ́lọ́run bá dẹ̀ ṣe kí ni? Tọ́lọ́run bá kó ẹyọ wá ṣe hallelujah. Because what they wanted to gain lórí okay wóró ẹni tí VDM tó ń ṣe investigation case ẹ̀ lọ́wọ́ yẹn sìn ṣé orí ibi tí ẹni tán allege yẹn orí ibi tán sọ pé wà. That's what they wanted to do with Dorcas. But wọ́n ṣe kí ni? Wọ́n rí yẹn ṣe lórí ọ̀rọ̀ ti tèmi torí wọ́n lè rí ṣe ẹni tí ò kú ẹni tí ò jalè kò lè kú gbé. Now only through investigation carried out on this case, unveiled the following findings on the case of Folusho Iyabidi. That on the 27th of July, 2024, a case of criminal conspiracy, adoption, and alleged murder was reported to this office through a written petition by one Olayinka Olusegun, male, tó ń gbé ní area Adogba Ibadan. Wọ́n ló kọ petition yẹn against one Dorcas Adeyinka female and Suraju male, all of Lagos. Me, I am not of Lagos. I am in London. Lagos. Number 2, only that they had condoned relationship with twins children. In December 2021, known as Taiwo and Kehinde, all male, without due customary maternal procedure as custom and tradition demands. Number 2, nǹkan tí wèrè kọ sínú petition yẹn, wèrè tó kọ petition tí ọlọ́wọ́ síbí ọmọ ọdẹ gbà mí tó ní kó lọ kọ petition tó ń sì máa ṣe kí ni tó máa jẹ bàbá ńlá yàkú láyàyàyà. That within the period of their stay, this is number 3, the acclaimed husband Suraju Ashimiyu could not provide all the necessary social needs to Folusho's wife, as he used to call her, as alleged by them. Number 4, that Folusho the deceased was thrown on the street. Is that true? And turned into a beggar before she could feed, even when she was pregnant for Ashimiyu. Fact findings continue. Number 5, that one Dokotade met the deceased Folusho within the said period and rendered humanitarian assistance to her before she put to bed. That Dorcas Adeyinka, number 6, that Dorcas Adeyinka has never met with the victim one-on-one except online on video during live show when she showcased her NGO achievement whilst in the UK up to the period she died, as also confirmed by the deceased brother in his statement. That one NGO known as Hand Foundation, managed by Olowo Shibi, in brackets, the complainants, took over from Dokotade and care for the deceased took over from Dokotade and care for the deceased with our twin children in 2022 to 2023, and also took her to a military hospital in Yaba
for medical attention but was later abandoned by the Hand Foundation and representative Miss Olowo Shibi Olori Buruku Alayebaje Omo Ofo Omode Gbami. Number 8, that Dorcas Adeyinka's foundation through a manager Folake after Kate, this is number 8, yo, that Dorcas Adeyinka foundation through a manager Folake after taking over the care of the deceased rented an apartment for them, which the Nigerian police force has the evidence of. That Dorcas Adeyinka foundation manager by the name Folake female came up online in March 2023 to October 2023, took over the case of the deceased and paid their bills and placed them on a monthly allowance of 100,000 naira. Dorcas Adeyinka. Number 10, that when they later discovered that Folusho with her husband were selling out items brought for them, the manager Folake took her down to their village in Kire area and handed her over to the mother with the twin children in October 2023. There is evidence for it, including videos. Gbogbo ìlú máa wà nínú analysis wa. Number 11. Number kini tí mo gbé débi dé. Ó dé number 10. Okay. Criminal Esabod. Jẹ́ ká fi number 11 sí. Mọ̀nbọ̀. Kẹ́lí mọ̀ pé there is number 11 ni o. Number 10. Àtẹ̀yìn àṣírí àṣòṣì máa ń mọ̀. Àwọn àṣírí. Àwọn ayé wá pòfo nínú ayé. Nítorí bá báyìí máa tọ́jú òṣì máa ráyè ẹjọ́ ìyá. Everybody is entitled to this report. Everybody lọ get a copy tiẹ̀. Copy tèmi lélẹ̀. Èyí dẹ̀ lè wá rí ìgbà lọ́fẹ̀ẹ́ níbí. Kò jọ́. Aha! Number 11, that Folusho refused to stay with her mother in the village, ran back to Lagos to join her husband, Suraju, with her children. Number 12, that Folusho had been sick, receiving treatment for about 4 months, and the mother was fully informed of her sickness, and that she has been taken to hospital again around March 2024 for medication. But the mother, Mrs. Olabamike, I think that's her name, Olayinka, ignored the call. Irú àwọn yóò ṣì yóò fò ló ń ṣe rádaràda ẹ̀. Number 13. Number 13 now spoke about number 13 to 17. Ó sọ̀rọ̀ nípa corona inquest that was carried out, and of course Folusho's autopsy report. That the deceased died of malicious condition and respiratory failure from tuberculosis of the lung on the 19th of the 4th, 2024. That the death of Folusho was announced live on social media by Olowo Shibi Olori Buruku Alayebaje, the complainant. You see why they need to investigate her. Somebody that she claimed that she is no longer looking after. Kini nǹkan tó fi dé òun ló wá ṣe kíni ló wá tún fọ̀ fún wa lórí social media. Of which all the things that I'm reading out here, they are what she herself confirmed to the police because it is under video recording. Okay? Nobody can change what they said. She was asked questions and I was equally asked questions. The mother was asked questions, the sister, the brother, everybody no interview. Olori Ibu. That the twins, Taya and Kinde, all male,
3 years are in the custody of their father, Suraju Ashimiyu, after the demise of their mother, Folusho. Number 16, that the case of adoption cannot be sustained against the suspect, Dorcas Adeyinka. Number 17, that the deceased, Folusho, died due to the alignment as seen on the result of the autopsy conducted on the 21st of August 2024 at about 10 a.m. uttered by Dr. A.O. Is he Olutunde, MBBS, FMC, Chief Pathologist at the State General Mortuary, Idiroko Road, Ota, Ogun State. Wèrè olórí burúkú àṣírí aṣòṣì mámọ́ Tòkunbọ̀. Because you don't know the law, that is why you will come online all the time. Kí ló dé tán ṣe kéèsì ìyá àbèjì l'Ogun State? Ṣé olórí burúkú aláyé bàjẹ́? If you don't know something, can't you investigate? When somebody die, the area ibi tán bá ti tẹ́ni yẹn ti kú, ibẹ̀ ni wọ́n ti gbọ́dọ̀ carry out case yẹn. Ìyá àbèjì died in Ogun State. She was living in Ogun State. Her case was reported in Ogun State. Her case was never meant to go to Abuja. It was supposed to be treated in Ogun State. Ó wà nínú kíni? Ó wà nínú olórí burúkú aláyé bàjẹ́. Nǹkan tí mo máa ń san pa iná nìyẹn. That's why when you are blogging your orí burúkú tó wálé ayé wá blog. Àti gbogbo òṣì tó wáyé wá blog. Sorry ọba tí ń sùn. Ìtorí ẹ̀ ló ṣe máa ń look and tó ṣe máa ń sound stupid. Ìtorí ẹ̀ ló ṣe máa ń sound bí ẹni tó jẹ́ pé wà naive tí ò gbọ́n tí ò lọ́pọlọ. Ìtorí ẹ̀ ló ṣe jẹ́ ẹni tó jẹ́ pé bó ṣe wà lórí social media ó wà irrelevant. Lọ́wọ́ protest àbí kí lorúkọ ẹ̀? What's that in kí náà ti ń pè? Interview táwọn human rights tán ṣe. Wọ́n ní wọn ríru, wọ́n ní kéèsì yẹn gbogbo ẹ̀ wọ́n kàn ṣe. Wọ́n ní pé case that is supposed to be treated in one place, ẹgbẹ́ ìlú Abuja, wọ́n sáré hijack bàbá àbèjì, wọ́n hijack ẹ̀ lọ sọ́nà Abuja. Meanwhile, everything is supposed to take place in Ogun State. There is no jurisdiction for any office ọlọ́pàá kankan láti ní wọ́n fẹ́ charge murder case yẹn ní Abuja. There is no jurisdiction for it, òpònú. The only place that the case could have, it has a jurisdiction is Ogun State, because that is the scene. Hello? Boy irọ́ ni, olórí burúkú, òpònú, aláìnírònú, dàgìnìdọ́rọ̀, olè, àǹtí ọ̀dẹ̀ tó ń bẹ̀bẹ̀ nítorí pé kíni? Nítorí pé olórí burúkú ẹ̀ mọ́ bọ̀ jẹ́mẹ́ gbé fọ́tò ìsìn. Ṣé o mọ̀ pé olórí burúkú tiẹ̀ ṣé o mọ̀ pé tó bá ti ṣẹ̀ Tókunbọ̀, olórí burúkú ẹ̀ tó bá ti ṣẹ̀, olórí burúkú ẹ̀ wàá máa bẹ̀bẹ̀ kiri ni. Instead of pé kó lọ clear rẹ̀, wàá máa bẹ̀bẹ̀ kiri ni pé kán jọ o. Ìwọ mọ̀ pé o ti dáràn, olórí burúkú ẹ̀ máa wá sunkún lórí social media. Kíyà sí máa já, ogun ayé yóò lè borí ẹ̀. Instead of you to go and clear yourself nílùú Nàìjíríà níbi tán ti sọ pé you are at large, olórí burúkú orí social media ló jókòó sí tó ń ṣòṣì káàkiri. Dorcas lọ láyọ̀, ó dé láyọ̀, ó dẹ̀ tún gbọ́mọ bọ̀. Ta ni bàbá bébí àwọn ọmọ olórí burúkú Tina? Let me continue. Kí ni nǹkan tó rò bóyá fi lọ carry out autopsy ní Ogun State? Òpònú. Tókunbọ̀ shit. Bó jẹ́ ń gbé mánì sílẹ̀. Why the autopsy to take place in Ogun State? Because that is the crime scene.
point of issue hospital tí ìyá àbèjì tó kú sí ọ̀nà Ogun State, bíbí tí ìyá àbèjì ń gbé Ogun State, ìgbà tí ìyá àbèjì kún Ogun State, olórí ibú ó wá ní pé yẹn kí ló dé tí wọ́n fi ṣe kéèsì yẹn kíní ní àlọ́ opó náà ní máa sọ̀rọ̀ bí ẹni tó ní rònú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àní lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí ẹ máa try kó kan tí ẹ máa sọ̀rọ̀ bí ẹni tó ní rònú. Number 18, that there is no substantial evidence against the suspect as alleged by the complainant to establish the suspect doing anything leading to the death of Folusho Olayinka. It is clearly stated in the statement here. This is written by the Nigerian Police Force. Hello? This is by the Nigerian Police Force. This is the Nigerian Police Force paperwork based on the statement written by the complainant, the statement written by the alleged suspect, based on the statement by all the witnesses, based on the statement by even the complainant mother, father, based on the interview, the coroner inquest. The Nigerian Police Force, they did their job. Yes, they might have not done it properly. Why? Because they put up a wanted publication before doing the needful. Before you can put out a wanted publication on somebody, you must have interviewed, you must have done your proper investigation and be 100% sure that yes, this person must be declared wanted for real. But because of the hanky-panky game that was done, the hanky-panky game, because of the game that they were playing, which is very similar to the case that VGM is treating at the moment, they put out a wanted case on a Sunday evening. Hello? On a Sunday. Ta ló fún wọn ní permission to put out a wanted post? There was no court to order àwọn pé kán put out a wanted post for Dorcas. Nah, not anywhere. But ṣé orí táwọn bá ṣe wanted post yẹn, ó lè possible kémi ti padà wá sí UK. Tí mo bá dẹ̀ ti padà wá sí UK, ó lè possible kémi máa rọ̀ bàbí. So mo dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n ṣe gan ni. Ọlọ́run lò wọ́n ni láti fi ṣe kíni, láti fi dára rẹ̀. Number 19, that there is no concrete proof to prove the allegation of murder against the suspects. Tokunbo, bá mi mú bí nígbà tó lórí burúkú ẹ lọ sí ilé ẹjọ́. Tokunbo, olórí burúkú ẹ nígbà tó lọ sí ilé ẹjọ́. Nígbà tí wọ́n máa kọ rìpọ́ọ̀tù ẹ̀, wọ́n ló lórí burúkú ẹ̀ ń ṣe sọ́ọ̀rì, wọ́n ló ṣe sọ́ọ̀rì, wọ́n ní ṣe ló ń bẹ̀bẹ̀ tó ń rá nílẹ̀ because of defamatory and threatening social media posts. Kí ni tó fà tí wọ́n ṣe lè kọ irú rìpọ́ọ̀tù yìí fún wọ? Ṣé orí báyìí sí pé tí n bá fẹ́ lọ Amẹ́ríkà máa lọ sí anywhere tó bá wù mí? I have my evidence, I have my CTC, I have everything that I need. Mi ò ní ìdí ọ̀rọ̀ títẹ̀, mi ò ní ìdí ẹjọ́ wèrè, kí ló fẹ́ jófò, kí ló fẹ́ jóṣì. Kí ló fẹ́ jóṣì. Now, wọ́n wá continue. Wọ́n bọ̀. Wọ́n wá continue, wọ́n wá kọ. Wọ́n wá kọ lẹ́yìn ìgbà tó wọ́n wá kọ gbogbo kinní yẹn tán. Wọ́n wá kọ observation and recommendation. This is what the Nigerian Police Force now recommended. Investigation conducted so far revealed that the deceased died due to serious malnutrition and respiratory failure from tuberculosis of the lungs. Therefore, no evidence is to prove the alleged case of murder against the suspect. However, the only possible
crime that could be established in this case span from a fracas and fights that broke out between all the parties, which includes Olórí Burúkú Tolúlọpẹ́ Ọlọ́wọ́ Ṣíbí Ọdẹ́gbàmí Aláyébàjẹ́, and so many other names are included. I'm not going to read them out. Also, Esther Tokunbo, Esther Aboderin, aka Esabod, amongst others at large, as a result of which they abandoned their duty of care to the disease that led to the possible death. Ṣé orí pé olórí burúkú ẹ̀ ṣe orí pa àpàyàn ni? Tokunbo, Esabod, ṣé apàyàn ni ẹ́ àbó kì í ṣe apàyàn? Màbọ̀, màá bẹ́ẹ̀ gbé sí i nísòro. Tokunbo, ṣé apàyàn ni ẹ́ àbó kì í ṣe apàyàn? Ẹ̀yin ọmọ Nàìjíríà rere, Esther Tokunbo Aboderin, ó ti wà nínú líìsì àwọn apàyàn. Apàyàn ni Esabod o. Esabod Aboderin, apàyàn ni o. Ó pa Folúṣọ̀ ìyá àbèjì. Tokunbo, Esther Aboderin tí gbogbo yín tẹ́ mọ̀ sí Esabod lórí Facebook. Àwọn Nigerian police wọ́n sọ pé she's at large. Wọ́n ní Esabod, wọ́n ní she's at large, ó sá lọ. Wọ́n ń wá wọn rí. Wọ́n dẹ̀ ṣì ní ìdí ẹ̀. Èmi Dorcas mo wẹ̀ mo yán kọ́ìnkọ́ìn. Mi ò dẹ̀ ṣe kíni. Mi ò dẹ̀ bọmọ jẹ́ Esabod. Tọ́n bá bí baba ńlá kú ìyá láyà fọ́fadà ẹ̀dá gba Nàìjíríà lọ. Mo challenge ìyá ẹ̀. Hello? Tọ́n bá ti bí fọ́fadà ìyá láyà baba ńlá kú ìyá ẹ̀. Ìyá tó bí ìyá ẹ̀. Tọ́n bá bí ìyá ẹ̀ dà. Jọ mo fọlọ́run bá bẹ̀. Ìwọ kan gba Nàìjíríà lọ. Sórí gbogbo ẹjọ́ wẹ́wẹ́ à ń tojó òṣì, à ń rojọ́ ìyà. Gbogbo àwọn òṣì yẹn, òṣì ní gbogbo yẹn. Kàn ṣe kíni kàn ṣe bí ọmọ ọkọ. Mo ń bọ̀ nísòro. Kàn ṣe bí ọmọ ọkọ. Kó o ṣe kíni? Kó o gba Nàìjíríà lọ. Tọ́n bá ti bí ìyá láyà ẹ̀ dà. Tó o bá ti mọ̀ pé Fóyèkẹ́ ni ìyá ẹ̀. Tó o mọ̀ pé Abọ́dẹrìn ni bàbá ẹ̀. Ra tíkẹ́ẹ̀tì jẹ́ ká lọ sí Nàìjíríà. Ra tíkẹ́ẹ̀tì jẹ́ á lọ Nàìjíríà. Tokunbo ìwọ náà bí dà o gbúdọ̀ tèkó. Mo mọ̀ pé kíní yẹn máa ń dùn ìyá ẹ̀ gan. Ṣé o mọ̀ pé normal tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé mo pariwo síta pé ẹ jọ̀ọ́ ẹ gbọ́rọ̀ mi lọ sí ilé ẹjọ́, ẹ jẹ́ kí ilé ẹjọ́ clear mi. Ẹ má gbọ́rọ̀ mi sí police station, mo fẹ́ kí ilé ẹjọ́ clear mi. Ká tó drag ara wa lọ sí ilé ẹjọ́. Kí ilé ẹjọ́ tó sọ pé ta ni this one ò pààyàn náà, ṣe bí ìṣojú yín report wà ń bẹ, gbogbo everything wà ń bẹ, evidence wà ń bẹ. Báwo ló ṣe pààyàn? Ṣé o mọ̀ pé wọ́n á ti kọ́ síta pé Dorcas you have a case to answer. Dorcas you have a case to answer. Jẹ́ kí wọ́n ní pé kí blọ́ọ̀gì wọn tó máa ń pariwo Dorcas you have a case to answer yẹn. Jẹ́ kí blọ́ọ̀gì yẹn kó kọ́ síta pé Dorcas has a case to answer. Ní month August tá a wà pé mo ní case to answer lọ́dọ̀ anybody ní Nàìjíríà. Tokunbo, ra tíkẹ́ẹ̀tì jẹ́ ra tíkẹ́ẹ̀tì nìṣó léwèrè olórí burúkú. Aláyébàjẹ́ nìṣó Nàìjíríà wọn bí ya ẹ̀ dá. Mo rò ya ẹ̀ pin. Bó o lè fẹsẹ̀ tẹ̀bẹ̀. Hello? Kò sí nǹkan tó dùn tó pé kán àlẹ́ jẹ pé igbá àwo ìkòkò bàbá sásùn kó o dẹ̀ tẹ́rí sí kó o dẹ̀ clear ara ẹ̀ kó o ń bẹ́ẹ̀. Hello? Kó o dẹ̀ tẹ́rí sí kó o dẹ̀ clear ara ẹ̀ kó o ń bẹ́ẹ̀. That is what Dorcas did. Dorcas did what? Dorcas cleared herself. Dorcas cleared her name.
ìyá Lizzy and mo ní Lizzy and mo rí fọ́tò ta ló gbé Lizzy àti Ìyábọ̀ bí tán ti jọ ń dira wọn ṣe. Mo rí fọ́tò wọn ni mo fi ń get confused. It's so funny. Tókunbọ̀ tán bá bí ìyá ẹ̀ dá, tán bí bàbá ẹ̀ dá, tán bí ìyáláyà bàbá ẹ̀ dá, tán bí fọ́fadà ìyá ẹ̀ dá, gba Naija lọ. Èmi ń tọ́mọ lọ́wọ́. Kò yẹ bẹ́ẹ̀, mò ń tọ́mọ lọ́wọ́. You don't expect me to now carry my bag and say I'm going to Nigeria. Kò sí nǹkan kan tí mo fẹ́ lọ ṣe ń bẹ̀. Hello? Kò sí ní tí Dorcas fẹ́ lọ ṣe ń bẹ̀. Mi ò ní business kankan Nigeria right now. But àmọ́ ìwọ òótọ́ ọmọ òótọ́ kankan. Prove wa wrong lọ Muritala Muhammed Airport. Olórí burúkú ọmọ àlè, ọmọ àrànkìràn. Ìwọ títí ẹ ti bàjẹ́. Ìwọ tó ti ṣòfò dànù nínú ayé. Ìwọ táyé ẹ ti gíràn. Ìwọ tó fòṣì ìranù, ayé òfò, ayé ẹ bàjẹ́ débi wípé títí ẹ ta òòrọ̀ ọmọ tọ́. Àní nǹkan táwa ń sọ fún ẹ ní wípé ṣé o lè bírú ọmọ bíi Toyin Abraham? Kó jẹ́ pé kankan nínú àwọn ọmọ ẹ wọ́n ṣoríire bíi Toyin Abraham. Kó ní káyé àwọn ọmọ ẹ bàjẹ́. Kí ló dé tó jẹ́ pé àti máa ba ayé àwọn ènìyàn jẹ́, ayé ọmọ ọlọ́mọ bàjẹ́, ayé ọmọ ọlọ́mọ fọ́ká, ayé ọmọ ọlọ́mọ dàrú. Kí ló dé tó jẹ́ pé yẹn nìkan, òun nìkan ni wo olórí burúkú aláyé fọ́ká, òun ló máa ń ṣe nínú ayé. Tókunbọ̀ tí ẹ ti tàbí gúgúrú yẹn. Tókunbọ̀ ò rọ́mọ tọ́. Hello, Esabod, ò rọ́mọ tọ́. Ìwọ nìkan, ṣé ìwọ nìkan ni? Kí ló dé ṣé tí ẹ ta ni? Ṣé ìwọ nìkan ni? Ìwọ nìkan ni lórí social media. Ìwọ nìkan ni ayé ẹ ń bàjẹ́ lójoojúmọ́. Ṣé orí tí gbogbo èèyàn bá fi ẹ́lẹ̀ lórí social media Tókunbọ̀? Èmi Dorcas, ó máa ní me to deal with all the time. Because wàá rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, everywhere quiet. Tí mo ra ń wẹ̀ látọ̀kan, mo ń wo bí tí a máa jẹ lára ẹ̀. Tí mo fọwọ́ lẹ́rán báyìí, tí mo ń wẹ̀ báyìí, tí mo fọwọ́ lẹ́rán báyìí. Wàá rí pé òun ṣe gàlégàlé lórí mídíà, òun ṣe gàlégàlé. Mo wá ń wẹ̀ pàbórí ẹ̀ dàrú ni. Ṣé ò ṣe pórí ẹ̀ dàrú? Ṣé ò ya wèrè ni? Ṣé ò ṣe pé àwọn ayé ń bá mi ṣe ẹ́? Kí ni nǹkan tó fà á tó ń ṣe gàlégàlé fìlà? Wá ṣe bí ìgbà tó jẹ́ pé Ọlọ́run ti ṣe kí ni? Ọlọ́run ti fi ṣúgà sínú gàrí ẹ̀. Wá ṣe bó ṣe, òun ṣe bó ṣe tó, òun ṣe bí ìgbà tẹ́pọ̀ wà ju bó ṣe wà lọ. Mo wá fọwọ́ lẹ́rán, mo wá ń wẹ̀ báyìí. Mo wá ń fọwọ́ lẹ́rán, mo ń wẹ̀. Ibi tí a máa jẹ lára ẹni mọ̀ ọ́n. Ṣorí pé wèrè tó ń ṣe láti bí ọjọ́ mẹ́ta ń sìn. Ṣorí pé ó ti ń calm down. Ṣorí pé gbogbo ṣe àyà mi dísàn. Ṣorí pé ńgbà tí mo da ọpọlọ ẹrú, tí mo da gbogbo inú ẹrú, tí mo ṣì ẹ́, tí mo fi ẹ́ lẹ́kàlàkà. Bí ọjọ́ méjì mélòó kan ni mo fi ń fi ẹ́ lákàlàkà ń sìn. Ṣorí pé gbogbo ara ẹ ti balẹ̀. Ara ẹ ò gbọdọ̀ má balẹ̀ ẹ́. Docamycin injection ni. Tó bá ti gbà sára báyìí, gbogbo ọpọlọ wèrè tẹ́ ìyanu fámìlì yín yẹn. Gbogbo ọpọlọ ẹ tí wèrè tó ti ń bẹ ìjà nínú ẹbí yẹn. Gbogbo ọpọlọ ó máa reset sí factory set níwọ̀n bí ìyá ẹ̀dá. Who can takula yàyà bàbá ńlá kú yá ẹ̀. Ó kì í wojú ni, ó yẹ Tókunbọ̀ máa wojú. Hello Tókunbọ̀. Máa wojú. Hello. Máa wojú. Tó bá ti ń wojú àwọn tó fẹ́ bà tiwọn jẹ́, tó ń wojú àwọn tó fẹ́ máa gàràjì lórí social media, tó ń wojú àwọn tó fẹ́ máa fi fọ́ọ̀kì kó lómi ọjẹ́ bẹ́jẹ́ lórí mídíà, máa rántí pé òṣì tó fẹ́ ṣe yìí o, orí burúkú tó fẹ́ ṣe yìí o, ìbànújẹ́ tó fẹ́ ra wọlé yìí o, Dorcas má wà ń bẹ́ẹ̀. Dorcas má wà ń bẹ́ẹ̀, a máa takula yàyà ẹ̀. Dorcas má wà ń bẹ́ẹ̀, ó máa fi pọ́npọ́ fọ́ orí ẹ̀ dànù. Máa rántí yẹn. Tó bá ti ń rántí yẹn, ò ní problem, ò ní ìṣòro. Ṣùgbọ́n ò ní problem, ò ní ìṣòro. So eléyìí báyìí sì máa bẹ́ẹ̀ jù sórí no jẹ́ kí kíní ẹ̀ ṣe dáadáa máa bẹ́ẹ̀ jù sórí YouTube.
abẹ́ ìdú sórí YouTube pé Nigerian police yóò wọ́n ti reopen kéèsì ìwọ Tòkunbọ̀ Esabod wọ́n dẹ̀ ti list ẹ sórí kíni wọ́n ti list ẹ sórí on the run at large. ṣé o rí pé mi ò ṣe rọ́ǹgì fún ẹ? ṣé o rí pé mi ti wẹ̀ èmi ti yan kankan èmi ti wẹ̀ mo ti yan kankan. ṣé o rí pé lórí kéèsì tá à ń fà yìí náà àtàwọn aṣèrè olórí burúkú tó wà lórí Facebook tán ṣòṣì kiri ṣé o rí pé kí náà sọ wọ́n ní àtàwọn wọ́n láwọn gan àti complainant o àtàwọn tó pè ní suspect o wọ́n láwọn àwọn yẹn tún mọ́wọ́ ara wọn wọ́n tún fi ṣera wọn. ṣé o mọ̀ pé mi làwọn yẹn target but targeting wọn kò lè targeting tèmi nígbà tí ò ń ṣe pé kò sí evidence kò sí anybody tó máa ṣe irú iṣẹ́ yẹn no matter what nobody kò lè possible Tòkunbọ̀ Tòkunbọ̀ kò sí anybody tó máa ṣe irú iṣẹ́ òṣì yẹn iṣẹ́ tí evidence wà fún iṣẹ́ tó jẹ́ pé gbogbo ẹ̀ la rí lórí social media kéèsì Ìyá Ìbejì is a social media case it's not something that is not known okay so ibi títí ẹ tó ti bàjẹ́ táyé ẹ ti bàjẹ́ òun ló ti rí yẹn. When people believe that they have a monopoly of wahala na correct koboko dey reset their brain of course sir. ó máa reset ọpọlọ wọn sí normal setting if you know the overwhelming evidence given to the Nigerian police force on this case wàá mọ̀ pé gbogbo òṣì tán ṣe tán kàn ṣe ó ṣe orí burúkú lórí mídíà yẹn wàá mọ̀ pé orí burúkú ni ṣé orí social media jẹ́bi ilé ẹjọ́ olórí burúkú aláyé bàjẹ́ ọmọ Ọdẹ́gbàmí Tolú lọ pé Ọdẹ́gbàmí wọn bí aláya bàbá ńlá kù ìyá ẹ̀dá kó ní ẹ̀rú èmi àbó lórí burúkú ni ẹni tí mo rí face to face tẹ́ pé wọn bí ẹ̀dá ṣé lórí burúkú aláyé bá àbó òrò bí gbogbo orí burúkú tán fíìdì yín lórí social media ẹ wá ń bẹ Ọdẹ́gbàmí ẹ wá ń bẹ kínní àbáyé ẹ̀fẹ́ bàjẹ́ ni ọmọ tí mo face tí mo sọ fún pé bó o ṣe gbẹ o lọ sọ́tà ọ̀tún bó o ṣe gbẹ bí ẹni tó ní HIV tí mo face ẹ̀ one on one. Do you think Facebook is your social media Facebook tẹ́tí ń ṣorí burúkú látàárọ̀ títí dalẹ́? You think it's the court of law? Hello? Do you think it's the court of law? olórí burúkú wo ló ń jẹ́ ọmọ Ọdẹ́gbàmí? olórí burúkú Tolú lọ pé Ọdẹ́gbàmí knows nobody. gbogbo influence olórí burúkú tó pariwo pé òun ní all for social media show or because mo dákẹ́ tí mo wọ̀ wọ́n ràn tí mi ò sọ̀rọ̀ I deliberately just olórí burúkú làwọn ènìyàn mẹ́kọ́ sí lọ because kò sọ̀rọ̀ kankan lórí ẹnu wọn kò sọ̀rọ̀ kankan lẹ́nu kankan nínú wọn. Irish News ló gbé wọ̀nyí orí burúkú noise orí burúkú blog yẹ olórí burúkú aláyébàjẹ́ gan in fact anytime tí n bá tẹ orúkọ mi sórí Google kò tiẹ̀ kí n gbé wẹ́bsáìtì tiẹ̀ gan yọ ṣé olórí burúkú ni ẹni wẹ́bsáìtì tiẹ̀ ṣe wá ya wèrè bẹ́ẹ̀ tó kún mọ́ ṣé Google ò recognize sáìtì ẹ ni sáìtì ẹ ò jáde rí lórí ibú ọmọ àlè wàá ṣiṣẹ́ Tóyìn ká máa wẹ̀ máa bọ̀ wá ṣiṣẹ́ Tóyìn kí n máa wẹ̀ olórí burúkú àṣírí aláyébàjẹ́ ọmọ àlè ọmọ jàtìjàtì ọmọ randanrandan ọmọ òfò. Nigerian police force wo ló wanted ìyá ẹ̀ kan yọ kúrò olórí burúkú ẹ̀ wàá sì máa lo bánà yẹn tó fi máa kú ni mo ti sọ fún ẹ kó o mú kó o ṣe kí ni kó o fi design nínú yàrá ẹ̀ lẹ̀ mórí wọ́ọ̀lù background yẹn tó bá ti fẹ́ ṣiṣẹ́ ó jẹ́ kó máa wà lẹ́yìn ẹ̀ hàn bí ìyá ẹ̀ dáa tó o bá ti fẹ́ ṣiṣẹ́ ó jẹ́ kó máa wà lẹ́yìn ẹ̀ kó o fi you know that rolling banner that you have tó máa fi ń ṣe show láyé ìgbà tó o sì níyì díẹ̀ báyẹn ní kán báyìí ṣe kí ni wanted yẹn sórí rolling banner wàá wá gbé sẹ́gbẹ̀ẹ́ ẹ̀ so that tó bá ti ń ṣe àwọn show ẹ̀ ó máa wà lẹ́yìn ẹ̀ á lè máa rí fúlì o ò lè ṣe without dọ̀kásì àìsí dọ̀kásì nínú ayé ẹ̀ tí ẹ máa bàjẹ́ ni ìwà ṣìírí ṣé òwò ló ní tó fẹ́ ṣe fún wa lórí Facebook ọ̀rọ̀ wo ló wà lẹ́nu olórí burúkú ẹ̀ ìwọ common social media nuisance ìwọ máa lé ọmọ kò níran ọmọ ìrankíran ọmọ òfò olórí burúkú aláyé bàjẹ́ àwọn bàbá ńlá kú bàbẹ́ ta ni bàbẹ́ ń bàdàn
èé ṣe ara wa ń bàdàn olórí burúkú o kì í ṣe ara wa nìbàdàn o kì í ṣe ọmọ ìbàdàn àmọ́ bí tó lórí burúkú ẹ̀ ti wá olórí burúkú ẹ̀ ti kílèmù jẹ̀búrí o ti kílèmù iléṣà o ti kílèmù èkìtì ìbàdàn yẹn kò ń ṣe tẹ́ ò dẹ̀ kì í ṣe ọmọ èkìtì o kì í ṣe ọmọ èkìtì olórí burúkú black sheep of the family ni ìtorí ẹ̀ ló ṣe rí kò sẹ́ni abọ́dẹni kankan tó fẹ́ bá ẹ ṣe orí ìwọ tẹ́ pé lórí burúkú ẹ̀ yẹyẹ ni ó bá yẹ ẹ̀jẹ̀ ni Esabod wá fi ìgbésí ayé ẹ bó ṣe máa ń fa àwọn ọmọ ẹ ṣépè lẹ́kàn ọmọ ẹ tó ya wèrè kó tó dípò ya wèrè nígbà tó wà ní Dublin kí ló ṣẹlẹ̀ sí nìkan mo ẹ̀ṣẹ̀ rí fídíò yẹn nílé níbi tí baba Gaddafi ti fún wa mo máa gbé analysis yẹn wá lọ́la níbi tí baba Gaddafi ti sọ ọ̀rọ̀ lẹ́kàn fún wa dáadáa baba Gaddafi jẹ́ kó yé wa pé lẹ́kàn ń jalè ó ń fẹ́wọ́ ìgbà tó yá ó bẹ̀rẹ̀ sí ní fagbó pẹ̀lú àwọn ọmọ olè ní area ìtorí ẹ̀ ló ṣe gbé lọ sí Nàìjíríà ó dé Nàìjíríà igbó tó ń fà kò yẹ mú ó yí lórí ó ya wèrè lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ní Lẹ́kàn ti kú o àṣọ ọmọ ti kú mọ́ ẹ lórí Tókunbọ̀ sítórí ayé ẹ̀ ò dáa ó rí sítórí ayé ẹ̀ Tókunbọ̀ sítórí ayé ẹ̀ kò dáa actually when I look into the story of ayé ẹ̀ àánú ẹ̀ ò ṣe mí because gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú ayé ẹ̀ pátápátá ọlọ́run ọba gan ti mọ̀ pé lórí burúkú ọmọ ló máa yà ló fi jẹ́ kí sítórí ayé ẹ̀ kó rí bẹ́ẹ̀ ó fi ọkọ̀ fọ́kọ̀ tì ayé ẹ̀ bàjẹ́ náà ni ó bímọ òwúrọ̀ ọmọ tọ́ ọmọ ya wèrè ìgbà tó yá ìyẹn ṣọ́kú mọ́ ẹ lójú nǹkan tí wàá fi mọ̀ pé tí ẹ ti bàjẹ́ pé ó ti tán fún ẹ nínú ayé nǹkan tó wá ṣẹlẹ̀ nínú ayé ẹ̀ ègún ìdílé leléyìí o ṣàtàrà bàbá rí mọ́síkètìrìbà rí ṣerébà bàbá ṣètìrì kòtìkìrì mọ́síà ayé Tókunbọ̀ bàjẹ́ fa ègún ìdílé ègún ayé ègún ìdílé tó bá ẹ Tókunbọ̀ wá wo bí sítórí ayé ẹ tó ṣe lọ táyé ẹ bàjẹ́ títí ẹ tán tọkọ ń kọmọ sí ẹ lọ́rùn tẹ́ pé tó bá fẹ́lẹ̀ lẹ́nìkan fún ẹ ní ìgbàdí kó fún ẹ ní fọ̀tí ìfọ̀mú kó máa pariwo pólísì kọlọ́pàá gan má lè dá ẹ lọ lórí gbogbo ewé come back to me ewé call to favour me kò favour ẹ lórí ọ̀rọ̀ baba Gaddafi òṣòrí burúkú bọ̀ ń díẹ̀ ni wá wo ègún burúkú tó wà nínú ayé ẹ wo bí ègún yẹn wo bó ṣe bá àwọn ọmọ ẹ ìṣẹ̀dá àwọn ọmọ ẹ wo bí ègún yẹn náà bó ṣe wọnú ayé wọn. Ọlọ́run ọba o mo dẹ̀ wọnú ayé ẹ lọ mo rí pé tí ẹ bàjẹ́ Tókunbọ̀ wo bí ègún yẹn wo bó ṣe ó kọ́kọ́ mú àkọ́bí ọmọ ẹ ó kọ́kọ́ mú ìyẹn fi ọkọ dẹ̀ kú mọ́ lórí àtìgbà yẹn tí ọmọ ẹ tó ti wá ń ṣe kíni tó ti wá ń try láti wá ibùjókòó ayọ̀ nítorí pé ìwọ náà máa ń fẹ́ ṣe kíni o máa ń fẹ́ ba ilé ayé àwọn ènìyàn jẹ́ àtìgbà yẹn tọ́mọ ẹ wá ń wá bùjókòó ayọ̀ kò wá rí bùjókòó ayọ̀ ó wá dé gbogbo àwọn fracas ọmọ ẹ òbó ẹ wá di òbó fracas blogs ó wá di òbó fracas people àwọn tó wà lórí fracas wọ́n wá ń dún ọmọ ẹ Frank Balẹ̀ lọ́nbẹ̀ ps òmù lọ́nbẹ̀ Starboy lọ lórí ọmọ ẹ wọ́n fọmọ ẹ lóyún òkè ẹlẹ́ẹ̀kejì nsìn òun yẹn ó ṣe kíni ó jalè ní Dublin ó kúrò lórí olè tó lọ ń fẹ́wọ́ tó ń gúnbẹ ní Dublin ó fagbó wọ́n dìpọ́tù ẹ̀ lọ Nàìjíríà ó dé Nàìjíríà ó ṣe kíni wèrè yẹn ó wá ṣe kíni ó tún wá yàtọ̀ sí normal wèrè from there ó ṣánkú dànù mọ́ ẹ lójú. ẹlẹ́ẹ̀kẹta ìyẹn wà nínú ilé ẹ̀ ń bẹ̀ ṣé orí bọ́mọ ẹ ṣe rí àbó rí bí Wálé ṣe rí ń sìn ó rí bẹ́ẹ̀nbẹ́ẹ̀bẹ́ẹ̀ bí ìgbà tó jẹ́ pé ó ti fẹ́ kún bí tó ti ń fa agbó tó rí bí wèrè ìgbà wo náà ni Wálé ò ní pẹ́ ya wèrè mọ́ ẹ lọ́wọ́. last born ẹ Tókunbọ̀ ó wà ní Dubai níbi tó ti ń ṣe kíni níbi tó ti ń ta òbò láwìn Esabod ayé ẹ wo ló dáa tó ayé ọmọ ológo tó ń pè ní Toyin Abraham Tókunbọ̀ kí ló dùn nínú ayé ẹ bíi Toyin Abraham kò sí ẹkún ní tiẹ̀ láàárọ̀ lọ́sàn-án àtàlẹ́ ọmọbìnrin ronú ayé àwọn ènìyàn tó ń bàjẹ́ ló ń jẹ́ káyé àwọn ọmọ ẹ̀ náà máa ṣòfò o ò lè gbin àgbàdo kó o lóo fẹ́ gbẹ́ kó o lóo fẹ́ kó gààrí o ò dẹ̀ lè gbin àgbàdo kó o fẹ́ kẹ́wà
orí burúkú tó o ṣe títí ẹ náà fi bàjẹ́ tó fi ń bẹ̀bẹ̀ káàkiri ilé ẹjọ́. Tòkunbọ̀, ìwà ìkà tó wù ẹ̀san ẹ̀ ló dé bá ẹ̀. Òun náà ṣe sọ pé má máa hùwà ìkà mọ́. O ò dẹ̀ dáwọ́ ẹ̀ dúró náà, àìdáwọ́ ẹ̀ dúró náà òun lè ṣe rí táyé ẹ sì ń bàjẹ́. Ẹ̀ ń tewé o, ò ń tegbò, ewé o, egbò, ò ń tewé, ò ń tegbò. Lọ́ọ̀ favour olórí burúkú ẹ lórí kéèsì Gaddafi. Olórí burúkú ẹ Tòkunbọ̀ ni. Tòkunbọ̀, lórí ọ̀rọ̀ Gaddafi, ẹ sì husband díẹ̀. Tó ní dandan fẹ́ ba yí ẹ̀jẹ̀. Tó ní tí wò bá ṣe kíni, tí wò bá rán lẹ́wọ̀n, ò ní jáwọ́. O ò ṣoríire bọ̀ ń bẹ́ẹ̀, orí burúkú náà ló ṣe bọ̀. At the end of the day, hello, Gaddafi rẹ́rìn, ìwọ ló ń sunkún. Wo bó ṣe rí wo Gaddafi. Tí ìbá ṣe pé o láwọ́ Gaddafi ó fomi lò ń tòótọ́. Kíre, what is this? Tòkunbọ̀, what is this? What is this? What is this? Báwo ló ṣe máa ríru bàbá tó pè, tó dán, tó ń fine, tó wọ white tí gbogbo ẹ̀ pọ́n, tó ṣe dáadáa, tó ń rùn dáadáa, lọ́dọ̀ wo olóòórùn àtọ̀ọ́lé olóṣì olórí burúkú tó máa ń tọ̀ sára ẹ̀? How do you want to compare yourself to this? As in, does the combination match? Tòkunbọ̀, ṣé combination yìí ṣó bára wọn lọ lójú ìwọ náà? Ìwọ náà wò náà, wọ́n mọ́. Ìwọ tó jẹ́ pé bó ṣe wà yẹn ò lè get over Gaddafi. Tó bá ti rí Gaddafi báyìí gbogbo ọpọlọ ẹ máa ṣáná ni. Tó bá ti róbìnrin pẹ̀lú ẹ bá gbogbo ọpọlọ ẹ máa ṣáná ni. Wọn bí ìyá ẹ̀dà náà. Ṣé o lè dún bí Bímpé bọ́lọ́run ṣe jẹ́ pé Bímpé Ọlọ́run fẹ́ jẹ́ kó ṣe kíni kó jẹ́ olórí tó. Ṣùgbọ́n ìwà burúkú tó wà lọ́wọ́ Bímpé òun ni ò jẹ́ kí Bímpé kó lè jẹ́ olórí lénìí, tó jẹ́ pé tó bá kò síbi tí Bímpé bá fẹ́ wọ̀, wọ́n á gbé kéèsì evidence àwọn nǹkan tó ti ṣe lórí ìkànnì Facebook fracas náà ni. Ṣé orí bí fracas ṣe báyé Bímpé jẹ́ bẹ́ẹ̀ náà ni fracas ṣe báyé ẹ jẹ́. Wẹ̀ náà, ìwọ náà wẹ̀. Ìgbà tó ń dé London, ọ̀dọ̀ àwọn ìyàwó K1 yẹn kan lòún dé sí, àwọn náà jẹ́ kó máa fa sìgá, òun wá ń fa gbó at the age of 25. Àwọn tó dé London ní èjì wọ́n lọ ṣiṣẹ́ nursing. Olórí burúkú ẹ olóhùn ṣe oní doctor níwọ pé wọ́n kò ti di doctor of the abo. Olórí burúkú aláyé bàjẹ́. O kó gbogbo ewé àtegbò jọ sínú ibẹ̀ yẹn, àwọn yẹn ò tà, wọ́n ti dòkúta mọ́ ẹ lọ́wọ́. Ewé àtegbò tó kó sínú ilé Tòkunbọ̀, ó ti dòkúta mọ́ ẹ lọ́wọ́. Ń pariwo àwọn fẹ́ ṣe séèsì o, séèsì wà o, kinní kan wà o, bọ̀ eléyìí tó kó sínú ilé ó ti dòkúta mọ́ ẹ lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ rí ewé àtegbò original. Godwem ìyá Ìjẹ̀bú. Hello, Godwem ìyá Ìjẹ̀bú àwọn náà lè ṣe. Débẹ̀ confam ní ẹ̀bùsì tiwọn. Original ni gidi tó mú yes. Gbogbo àwọn nǹkan tó ń treat pátá lọ́dọ̀ Godwem ìyá Ìjẹ̀bú òun ló wà listed síbi phone number wọn lélẹ̀ tó wà lábẹ́. Ẹ kàn take a screenshot, ẹ̀yẹn contact Godwem ìyá Ìjẹ̀bú. Tó bá lo àgbo wọn tí ò bá ṣiṣẹ́, contact mi kó wá gbowó ẹ̀ padà. Contact mi kó wá gbowó ẹ̀ padà. Màmá yẹn fún mi lágbo, èmi gan lágbo wọn kó tó di pé mo bí ọba. Godwem ìyá Ìjẹ̀bú, àgbo ẹ̀ ṣiṣẹ́ bàjẹ́, confam burúkú ni. Ó wọná bàjẹ́ gidi. Hello, àgbo Godwem ìyá Ìjẹ̀bú ó wọná gidi. Original gidi ni. À ń gbé àwọn new ọmọ, a tún ti ní àwọn nǹkan tá a tún háàdì mọ́ Godwem báyìí sẹ́, à ń gbé bọ̀ láìpẹ́. Ó máa kàn yín lára láìpẹ́ láì jìnnà ní àwọn nǹkan tá a tún, àwọn ìwé àtegbò tá a tún ti háàdì mọ́ àwọn latest one. Gbogbo nǹkan tá à ń treat pátá ní Godwem ìyá Ìjẹ̀bú òun ló wà listed. Ẹ make sure pé patronize wọn. Customer service wọn number 1 ni. Yeah. Tòkunbọ̀, tí mo ṣe ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayé ẹ̀, ọ̀rọ̀ ayé ẹ̀ òun ló jẹ mí lógún. Tí mo bá ń fi ọ̀rọ̀ ayé ẹ̀ tí mo fi ń ṣe show látẹ̀ní títí for the next 20 years. Hello, ọ̀rọ̀ ayé ẹ̀ kí n máa rún lẹ́nu for the next 20 years. Ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ṣe rí bí shapeless àmú ẹ̀bà lọ́dọ̀ bàbá tó pé tán. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Torọ́ Ọlọ́run ò fún ẹ ṣe.
bàbá Gaddafi tó fẹ́ bá tiẹ̀ jẹ́ ọlọ́run ò fún ẹ ṣe, ọlọ́run dójú tiẹ̀ ni. Àgbẹ̀ tó bá yẹ pé orí kéèsì bàbá Gaddafi ṣe olórí burúkú àti bọ́sọ̀ láì máa ti máa ṣe ẹ mọ́ra ẹlẹ́wọ̀n kìnnìkan. Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé ọlọ́run mọ̀ pé bàbá yẹn ò ṣe nǹkan kan fún ẹ, ọlọ́run mọ̀ pé kò ṣẹ̀ ẹ́, òun lọ́rọ̀ ẹ̀ ò fi dẹ lọ mọ́ bàbá Gaddafi lọ́wọ́. Tókunbọ̀, ó ti ṣòfò ayé, ó ti ṣòfò ọ̀run ẹ̀ bàjẹ́, ayé ẹ̀ dojúrú, ọ̀run ẹ̀ gan bàjẹ́. Lọ jẹ ilé kó fi sùn lálẹ́ iná, tó bá tún dọ̀la èmi àti àtúnṣe kìíní àtúnpàdé ara wa. Thank you very much for watching. Like I said, don't forget Golden Ìyá Ìjẹ̀bú, Golden Eden Cosmetics for all your skincare products. A sì ní 4-bedroom luxury house for sale. Ìyẹn ní Ògùdù, near the palace. Ẹ contact wa. Ògùdù GRA ni o. Nínú estate ni o. Fully secured estate, and it's 280 million naira, which you can pay 50% of it upfront, which will be 140 million, and then you can pay the rest by 3 installments when it's convenient for you. Before you pay the full balance, after paying the 50%, you can move in if you want to. Once you pay the 50%, and then pay the remaining 3, you break it down and you pay it by installment. Contact our phone number. Tẹ́tí contact wa fún ilé òǹlélẹ̀. Ilé yìí hot cake ni o, hot cake burúkú ni o. Má jẹ́ kó ṣe kíni, má jẹ́ kó lọ mọ́ ẹ lára o. The price is good, it's affordable. Ó dẹ̀ ṣe kíni, ó make sense. Show yìí máa wà available lórí YouTube ó jàre. Thank you very much for watching. God bless you. Má dẹ̀ tún rí yín ní kíni, má tún rí yín later.